ṣe nìyẹn kò sóṣì kúrò bẹ́ẹ̀ ọmọ onílẹ̀ fẹ́ ló lẹ́ o. Odùduwà. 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 Yorùbá nation ti dé o. Ó ti dé. Odùduwà. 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 Òmìnira fún tẹrú tọmọ. Odùduwà. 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 Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Obìnrin gbé kọ́kùnrin jẹun. Onílé gbé tẹ́lálejò. Ọmọdé gbé kágbàlagbà gbé. Ìtura bá lè dé bá wa o. Òmìnira tó ń bọ̀ lọ́nà yìí. Ó máa ṣojú ẹ̀mí ìmọ̀ràn. Gbogbo Yorùbá lápapọ̀. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Láti London ní Amẹ́ríkà. Canada títí dé Germany. Ọlọ́mọdé wọ gbogbo ọmọ Yorùbá o. Kẹ́sàn wọ́pọ̀ ká gbé lárugẹ. Odùduwà. Odùduwà. Yorùbá nation ti dé o. Òmìnira fún tẹrú tọmọ. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Bàbá rẹ̀ ní lérí lẹ́ka o. Tó sọ pé kò ní ṣe é ṣe o. Ogun ọ̀run mẹ́lò wọn kulẹ̀ bámbám. Ọlọ́run Olódùmarè ọba òmìnira. Gbogbo ẹni tó wà nínú ọ̀tẹ̀. Àti gbogbo ẹni tó wà nínú ìyàwó sí. Ẹ jáwọ́ pẹ̀kẹ́ má bàa jìyà. Òmìnira ti dé bẹ́ẹ̀ kọ́. Òjò ti ń pagún bọ̀ ṣe bọ́jọ́ ti pẹ́. Ibo lẹ fojú sí nígbà tí Yorùbá ń jìyà o. Ọmọ ẹlẹ́ran wá dé gbogbo ẹran. Ọmọ aláṣọ wá dẹni tó wá kìsà o. Ìwà bàjẹ́ tó ń fẹ́ wù yẹn. Ó jẹ́ jáwọ́ ń bẹ̀ kó má bàa dà o. Odùduwà. Odùduwà o. Odùduwà. Ó máa dé bẹ́ẹ̀ kọ́. Ṣé ti gbọ́? Odùduwà. Odùduwà. Yorùbá nation ti dé o. Odùduwà. Odùduwà. Òmìnira fún tẹrú tọmọ. Odùduwà. Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Welcome to Yoruba Kingdom TV, built by passion. Gbogbo ọmọ Odùduwà yẹ o. Ilé máa yá o. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Ewúrẹ́ bá jẹ lọ wá padà wálé o. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Lágùntàn bá jẹ lọ wá padà wálé o. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Ìyà tó jẹ wá tó, a fẹ́ gba ìsinmi. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Ẹ̀yin lẹ lé wa títí títí fi sún wà kó kiri. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Yorùbá ò ṣe mọ́ o, ilé là ń lọ. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Ó yá ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Ilé ti yá o. Ilé ti yá gbogbo ọmọ Odùduwà. Àgbẹ̀ tó lè rókòrókò tó gbé
ṣe o, sùúrù la máa fi ṣe o. Ilé ti yá gbogbo Odùduwà. Gbogbo Yorùbá lápapọ̀ ẹ ṣera yín lọ́kàn. Ilé ti yá gbogbo Odùduwà. Yorùbá nation dé o, ire dé o. Ire ti dé gbogbo Odùduwà. Ire owó ire. Ẹ má bínú ó dáa kí n máa béèyàn gidi tò papọ̀. Mo bólóríire tò papọ̀ láàárọ̀ yìí. Mo rí bàbá mi Mutiu Ahmed, bàbá mi Kúnlé Ṣítà. Wọ́n ní ọ̀rọ̀ tí mò ń sọ àwọn ò gbọ́. Ẹ má bínú, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ojú ò ní tì yín torí pé ojú kì í tiná alẹ́ lágbára lọ́wọ́ Olódùmarè. Bàbá mi Kúnlé Ṣítà, adóṣùṣù kì í dá sayé, ẹ̀ ní dá sayé yín lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Nítorí pé ẹ rán mi létí pé ohùn mi ò jáde, ayé ò ní pohùn mọ́ yín lẹ́nu nítorí pé wọ́n ń po gogo, wọ́n ń po mọ́ gogo lẹ́nu. Ọjọ́ ayọ̀ yín ẹ̀ ní ya wèrè lọ́jọ́ birthday. Ẹ máa ṣàmì kẹ́ gbé tó àdúrà mi taṣẹ́taṣẹ́ mo wá láàárọ̀ yìí, lóru yìí, ní wákàtí yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, bàbá mi Ṣítà, ojú ò ní tì yín. Mo lọ́dúdú yín rèé ọmọ asọ̀dẹ̀dẹ̀rọ̀, mo ju ìrùnkẹ̀rẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé tẹ́ ti darapọ̀ mẹ́tò yóò dèwọ́ ikú ò ní darapọ̀ mọ́ yín. Àrùn àti ọ̀fọ̀ àti ìbànújẹ́ àdánù èpè àti ìjì ayé kò ní darapọ̀ mọ́ yín. Onífọ́nrán kan tí ń jà káàkiri ọ̀rọ̀ ara mi leléyìí, ọ̀rọ̀ ara mi mo fẹ́ mú tọ̀ yín wá. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ránṣẹ́ káàkiri káwọn èèyàn bá lè gbọ́ ohun tí mo mú wá lónìí lágbára lọ́wọ́ Olódùmarè. Ojú kì í tiná alẹ́ o, ojú ò ní tì yín. Lóòótọ́ tọ́píìkì kan bẹ tí mo Nàìjíríà tòṣì, ṣólòṣì ní Nàìjíríà ni ntí mo mú wá nù. Ṣùgbọ́n kí n tó bẹ́yẹn, kí n tó sọ ohun tí mo rí, mo sì fẹ́ mo máa fìdí ẹ̀ múlẹ̀ bóyá Nàìjíríà jẹ́ ìlú ṣé lóòótọ́ ìlú òṣì, ìlú àdánù, ìlú tó tòṣì ní Nàìjíríà. Kí ni mo rí lọ́bẹ̀ tí mo fi warùn ọwọ́ tí mo fi sọ bẹ́ẹ̀? Bákan náà lónìí níye ìṣẹ́jú tí mo fẹ́ lò, ṣùgbọ́n mo fẹ́ kọ́kọ́ fi ọ̀rọ̀ ara mi kan síwájú nítorí pé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀. Òun ni mo fẹ́ kọ́kọ́ fi ọ̀rọ̀ yìí tí mo fẹ́ fi léde fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Fọ́nrán kan mo rí, fọ́nrán tí mo sì rí ọ̀hún ó bà mí nú jẹ́ lọ́pọ̀lọpọ̀. A jẹ́ pé béèyàn ò bá ṣọ́ra lẹ́ẹ̀kan sí i, èèyàn ó jẹ̀bi, èèyàn ó tún jẹ̀bi. Béèyàn bá fẹ́ ràn èèyàn lọ́wọ́, èèyàn ó tún padà jẹ̀bi pé ṣé ǹbá mọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ tẹ́tí sí tí mo fẹ́ wí o, nítorí àwọn kan lè jáde kán ní bàbá àròpọ̀ ire, ó ṣe wọ́n nǹkan, ó ṣe wọ́n jàǹbá, ó ṣe wọ́n kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́. Bàbá mi Kúnlé Ṣítà, ẹ máa gbọ́ ohun tí mo fẹ́ wí yìí o. Fọ́nrán tí mo wá rí yìí ló wá mú mi mirí lọ́pọ̀lọpọ̀ pé ayé níkà, àwọn èèyàn wa burú púpọ̀ ní pàtàkì jùlọ àwa Yorùbá. Nǹkan kan tó mo fẹ́ kọ́kọ́ sọ, n ò sì règún o, ẹ má sì mí gbọ́, ṣùgbọ́n kí nìdí tí mo fẹ́ fi sọ? N tó ṣẹlẹ̀ sí arákùnrin tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel. Irú ẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀ sí mi o, àbí kí n pé ó ti ṣẹlẹ̀ sí mi. Nítorí pé mo lójú àánú púpọ̀. Kéèyàn ó ṣiṣẹ́ nú òtútù. Kódà n tí mò ń bá yín sọ yìí, mo máa fi fọ́nrán yìí ránṣẹ́ sí ẹni tí ọ̀rọ̀ yìí kàn. Inú mi dùn ńgbà tó pe mọ́mì mi dáadáa kan lára àwọn tá a jọ ń jìjàǹgbara. Gbogbo wa la mọ̀ ìyá wa yẹn dáadáa, Ẹlẹ́hàá. Mo rí mẹ́sẹ̀gì ìyá mi Ẹlẹ́hàá, mo wá tètè ya gbé sórí ẹ pé ọkùnrin yìí sórí aago. Èmi ti sọ̀rọ̀, mo ti kúrò lórí ẹ̀, mo ti fà á lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
ẹ tẹ́tí sí tí mo fẹ́ sọ yìí. N ò discourage àbí kí n jẹ́ nìkan kan ń tà mọ́ pé kẹ́ ẹ má ṣàánú fún yàn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tí Nàìjíríà kó wa papọ̀, wọ́n ti wá ṣòro ṣàánú fún báyìí. Mo ṣàánú fún yàn, ọ̀rọ̀ mi àti Pastor Gabriel ó ti rí bákan náà. Tí Muyideen tó fojú Pastor Gabriel rí, àwọn kan ń pẹ́ Muyideen ọdẹ orí ní í ṣe é. Ẹ gbọ́, ṣé Muyideen ṣé ó lọ́dẹ orí? Bọ̀dá Muyideen, ṣé ẹ rántí ibi tí Pastor Gabriel ti lọ rèé mú un lábẹ́ bíríìjì tí ń ta kí a ti ń pè é, tí ń ta àwọn accessory fóònù tán wẹ̀ ẹ́, wọ́n ṣe ẹyin fún un, wọ́n ṣe márèèjì, wọ́n kọ́lé fún un. Pastor Gabriel a máa fún un lówó lójoojúmọ́ àbí lọ́sẹ̀ẹ̀sẹ̀, ìtẹ́ bá fẹ́ pè é. Aṣọ tí bàtà 100,000 plus, àwọn aṣọ ńláńlá, nítorí pé òun Pastor Gabriel wọ́n jọ ní gíga kan náà. Mo dédé rí fọ́nrán lójijì níjẹta tí Muyideen lọ gbẹ́rù sórí nínú ọjà Bódìjà. Ẹ bá ń pín ètò yìí, in tó ṣẹlẹ̀ sí Pastor Gabriel ó ti tún ń ṣẹlẹ̀ sí bàbá àròpọ̀ ire. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ẹni tẹ́mi ṣàánú fún ń wá ń pe àwọn èèyàn káàkiri. Ẹ bá ń gbé bàbá àròpọ̀ ire lọ sórí íńtánẹ́ẹ̀tì. Lára àwọn tó pè ló pè mí, bàbá àròpọ̀ ire, rárá, irú èèyàn bẹ́ẹ̀ kọ́. Kọ́lọ́run ó ṣàánú wa. Àwa tá à ń bẹ lókè òkun tá à ń ṣiṣẹ́ nù òtútù, bẹ́ẹ̀ bá ti wá fowó ránṣẹ́, bójú ọmọ ìyá yín, àbọ́mọ bàbá, àbẹ́gbọ́n, àbá àbúrò, ẹ ṣọ́ra yín gidigidi. Ẹ ṣọ́ra o. Wọ́n pé oore ń dibi, oore ń dibi, oore ń dibi. Oore a máa dibi lóòótọ́, oore dibi fún Pastor Gabriel, Àgbàlá Gabriel. Ṣé ẹ gbàgbé? Ó ṣàánú fún kúkúrú. Àwọn kan tiẹ̀ pé nítorí pé Muyideen jẹ́ Mùsùlùmí, pé àwọn Mùsùlùmí àwọn náà ṣẹ̀ tiẹ̀ pé lọ bá Pastor Gabriel fàjàngbọ̀n. Irọ́ ní pẹ́ńbẹ̀. Mo kí bàbá mi Waziri Jinadu, ẹni tó jẹ́ pé kò ní bàjẹ́ fún láéláé. Bàbá mi dáadáa, ẹ káàbọ̀ sórí. Bàbá mi Waziri Jinadu, ẹ bá ń fetí gbọ́ ọ̀rọ̀ tí mo mú wá yìí. Ó ní tọ́pìkì tí mo mú wá, ẹ má bínú. Tẹ bá wo tọ́pìkì yẹn, ó sọ pé ọ̀nà. Gbogbo wa la ti wo fọ́nrán yìí, Pastor tẹ́ ẹ bá tí ì rí, ẹ lọ wò ó ní orí ìkànnì Yorùbá Kingdom TV. Mo fi bẹ̀ náà, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ n ṣe báyìí, ó dà, ẹ jẹ́ n ṣe báyìí, ẹ jẹ́ n ṣe bí eléyìí. Bóyá ẹ lè rí nǹkan tí díẹ̀ nínú nǹkan tí Muyideen tó fi Pastor Gabriel itú tó fi pa. Bóyá ẹ rí díẹ̀ ńbẹ̀, ẹ jẹ́ kí n share kẹ́ ẹ gbọ́ díẹ̀ ńbẹ̀. Ọmọkùnrin yẹn, ẹni téèyàn ń sá fún ni. Ọmọkùnrin náà, ẹni téèyàn ń sá fún. Ẹ jọ̀ọ́, ẹ bá ń gbọ́ nǹkan tí ó wá ṣẹlẹ̀ wípé bọ́dà mi dáadáa tí ò ní bàjẹ́ fún, ìyẹn Oríyọmí Hamzat, ló wá lọ rèé dá sí ọ̀rọ̀ yìí lẹ́yìn ọ̀rẹyìn. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ? Tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ fi ṣọwọ́. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n sọ? Bàbá mi Waziri, lójú òní tì, bàbá mi Shita, kò ní bàjẹ́ fún yín. Muyideen leléyìí, oore dibi fún
Àgbàlá Gabriel. Ẹ wo bí bàbá mi Shita, oore dìbì fún bàbá àròpọ̀ eré náà o. Àwọn kan ti jẹ́ kó oore ó dìbì fún bàbá àròpọ̀ rẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni yẹn bẹ̀ sí ń pe gbogbo èèyàn. Lára àwọn tó pè wá pè mí, ọ̀wá ni ẹ gbé sórí aago ẹni tí ń sọ̀rọ̀ yìí. Nígbà tán gbé sórí aago, kò ní bàjẹ́ fún ẹlẹ́hàá láéláé. Ìyá mi dáadáa, ìyá yẹn wá sọ pé n tó ṣe n tó tó yìí. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí ẹ̀yin èèyàn, Muyideen leléyìí, mi ò ní lè play kíní lọ títí torí àlàyé tí mo fẹ́ ṣe. Mo lè máa bá yẹn lọ tó bá yá, mo lè mú iye wa tó bá yá. Gbogbo alámọ bí tán ti he Muyideen, ọmọkùnrin tí mò ń sọ yìí. Ẹ ṣeun bàbá mi Shita, màá play kíní yẹn díẹ̀ sí. Àáfà tí máa ń di láwàní, àáfà oníláwàní, òun náà fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sóun náà. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àáfà tí máa ń dé láwàní. Ó ṣẹlẹ̀ sí mi o. N tó ṣẹlẹ̀ sí Pastor Gabriel tèmi ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo sì fẹ́ kẹ́ni ń gbé mi lọ sórí íńtánẹ́ẹ̀tì. Bí ò bá gbé mi lọ, a jẹ́ pé bàbá ńlá ló bí kọ́lọ́mọ. Mo fẹ́ sẹ́ndì fídíò yìí sí báyìí kó lè máa gbọ́, torí gbogbo ohun tí ń sọ lẹ́yìn wọ́n ti sọ fún mi. Situation báyìí, irun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá kó èrò sábẹ́ o. Títí Àgbàlá Gabriel ó hàn ní o, torí pé Ọlọ́run ti ṣe ní àlàmí, Ọlọ́run ti ṣe ní ẹni tí gbogbo ayé mọ̀. Gbogbo ẹni tó bá ní àwọn èèyàn látòrí èèyàn 5 tí ń control nírú nǹkan yìí, èmi tí mò ń sọ̀rọ̀ personally yìí, mo lé àwọn tí wọ́n yí mi ká tó ń bẹ lábẹ́ mi. Irú tó ṣẹlẹ̀ s'Àgbàlá Gabriel ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. Ó ti ṣẹlẹ̀, kò sí ẹni tí ó kó àwọn èèyàn sábẹ́ tí irú nǹkan yìí tí ò ní tí ní experience irú tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel yìí. Aláàjì Oríyọmí, wàláhì mo lè fi gbogbo nǹkan búra pé irú tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel yìí ó ti máa ṣẹlẹ̀ sáwọn náà, ṣùgbọ́n kò dórí social media ni. Kò sẹ́ni tó máa kó àwọn èèyàn sábẹ́ tí wọ́n ń bá ṣe lábẹ́ rẹ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel yìí tí ò ní ṣẹlẹ̀ sóun náà. Ìwọ tí ó bá tí ì ṣẹlẹ̀ sí, máa retí tiẹ̀ yóò padà ṣẹlẹ̀. For one reason. Tí fídíò tí mo wá gbọ́ yìí, mo wá padà lọ sí ìjọ mélòó kan sẹ́yìn, bí ọjọ́ 4 báyìí sí 3. Mo rí voice note látọ̀dọ̀ màmá mi dáadáa ẹlẹ́hàá. Bàbá àròpọ̀ ire, tẹ́ ẹ bá ti rí voice note mi o, ẹ pè mí o. Ó ti wálé lọ́jọ́ 1 àtààbọ̀ kí n tó tiẹ̀ rí, torí pé mẹ́sẹ̀jì tí ń wọrí fóònù mi gẹ́gẹ́ bí àjàǹgbára pọ̀. Mo bá gbìyànjú, mo bá gbọ́ voice note ọ̀hún. Bẹ́ẹ̀ ni bàbá mi Waziri Alfa Hakeem ni àwọn náà ni mo gbọ́ gbólóhùn lẹ́nu. Ẹ bá mi fi fọ́nrán ìyànṣẹ́ jáde. Ìyá yìí wá sọ fún pé ṣé n tó ṣe leléyìí? Kí ló ń ṣẹlẹ̀? Nígbà tẹ́ni náà bá jáde, tó bá lọ gbé ọ̀rọ̀ mi fún àwọn tí wọ́n máa ń ṣèyàn bíi bọ̀dá, kí ló ń kọ kí ló kọ bọ̀dá igan pàápàá, kọ́lọ́hún ṣàánú mi, bọ̀dá Muyideen. Nígbà tí arákùnrin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ tó bá lọ gbọ́rọ̀ mi jáde bíi ti bọ̀dá Muyideen, ẹ wàá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ní tó ṣẹlẹ̀. Ní tí mò ń bá yín sọ yìí, àwọn òyìnbó kan wà tí wọ́n máa ń ṣàánú fún ọmọ Yorùbá, tó jẹ́ wípé wàhálà tí mo ṣe kí n tó pàdé àwọn òyìnbó yìí ó lé lọ́dún 3. Wọ́n sì ṣèlérí, wọ́n sì ń mú iṣẹ́ díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá rí nínú àwọn fọ́nrán kan tí mo ṣe, inú ẹ̀ láti kó kọ̀ǹpútà wá tá à ń kọ́ àwọn ọmọ Yorùbá lọ́fẹ̀ẹ́.
bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí bàbá mi Waziri ọmọkùnrin yìí ó ti jẹ́ káwọn èèyàn wọ̀nyí ó lé mi jáde nínú mítì wọn pè mí sípàdé wọn mọ́. Ọmọkùnrin tá a ṣe láàánú yìí ẹ ti bá ti ọ̀pọ̀lọpọ̀ jẹ́ tẹ́ ẹ fẹ́ ká ṣoore fèèyàn, torí pé ẹni tí mo sì ń sọ yìí mi ò fojú mi rírí láyé lọ́run. Èmi pẹ̀lú rẹ̀ ò pè lórí fóònù ká jọ sọ̀rọ̀ báyìí àyàfi tó bá fi mẹ́sẹ̀gì ránṣẹ́ pé program tí mo ṣe ń gbà báyìí ó máa àwọn láìkí ẹ̀, torí pé ó ń sọ èdè Yorùbá lẹ́nu mo sì ru ọ̀rọ̀ ẹ̀ sórí. Despite the fact táwọn òyìnbó ìwọ̀nyí lára àwọn èèyàn wá wà ń bẹ̀ o, kì í ṣe àwọn òyìnbó nìkan ló wà nínú organization tí mò ń sọ yìí, tá ń sọ pé láyé in táwọn Áfíríkà ti ṣe fún wọn mo wá lọ sọ ń bẹ̀ pé brọ́dà mi ni, kí ẹ mọ̀ pé àwa Yorùbá á sọ pé brọ́dà wa la jẹ́ síra wa. Èyí tí Muyideen tó ṣe f'Àgbàlá Gabriel òun náà ni àáfàá Akeem náà sọ yẹn, ó ti ṣẹlẹ̀ sí tèmi ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni bàbá mi Waziri Jinadu oore níwọ̀n o, àwa tá à ń bẹ nílùú ọba ká ṣe jẹ́jẹ́ ká ṣọ́ra wa ká má ṣoore sí. Ọ̀nà méjì nílẹ̀ Yorùbá àwọn ẹni tí mò ń sọ yìí wọ́n ti ní big plan ahead fúnlẹ̀ Yorùbá. Ọmọkùnrin yìí ìgbésẹ̀ irọ́ bíi mélòó kan òyìnbó ò fẹ́rọ́ ó dẹ̀ pa àwọn irọ́ bíi mélòó kan láàrin ó dẹ̀ dá wọ́n jẹ́ kí n wá sínú meeting mọ́ bí mo ṣe ń bá mo lẹ́lẹ́rìí tó pọ̀, ṣùgbọ́n wá bà mí nú jẹ́ pé irú ẹni ó pe Kóìkí White Lion ìyẹn ò dá lóhùn torí ó mọ̀ yìí pé ẹni yìí ayé tótó ẹgbẹ́ ìṣòro wá bá mi ò sì ta ọ̀nù. Ó ti pe àwọn kan kó tó pè mí mo sì dúró tì í sọ pé tí o ṣáà gbàgbọ́ ṣé o gbàgbọ́ ó dà lọ fàdúrà mi ò lówó but mo mọ nǹkan tí màá ṣe jẹ́ kí n lọ sọ fún àwọn èèyàn báyìí àfi bíi pé mo fi nǹkan sẹ́nu wọ́n sì wá ṣe kóun wá fùfíìlì ààyè tiẹ̀ kò wá fùfíìlì ọ̀rọ̀ tiẹ̀. Kí ló dé tá à ń fi irọ́ ba ayé ara wa jẹ́? Ẹ wá tilẹ̀kùn mọ́ àwọn míì tó yẹ kán ṣoore fún. Ẹni tó ṣoore fún yín ẹ wá bojú ẹ̀ jẹ́ lọ́dọ̀ àwọn olóore táwọn kan ń tara ẹ̀ dìde. Nígbà míì tán bá sọ pé ọmọ Yorùbá wọn ò ṣe é jà fún a máa bínú. Ọ̀rọ̀ yìí dùn mí dégun nígbà tí ìkan lára àwọn tó jẹ́ Yorùbá nínú organization yẹn tó ń pè mí ẹ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ ni mo ní lóòótọ́ ó bà mí nú jẹ́ o. Ìyá mi wọ́n ní ǹjẹ́ can we stop helping? Ìyá kan béèrè ó ní can we stop helping? Ìbéèrè ńlá lẹ béèrè yẹn. Oníkùn ló mọ̀ọ́ká tàlá mọ̀ ẹ wo Àgbàlá Gabriel ẹ wo nǹkan tí ọmọkùnrin yìí fojú ẹ̀ rí sáà ẹ wo nǹkan tí ọmọkùnrin fojú ẹ̀ rí. Àgbàlá Gabriel fẹ́yàwó fún gbogbo nǹkan tó yẹ kán ṣe lóòótọ́ mi ò pé Àgbàlá Gabriel pé bóyá áńgẹ́lì ni mi ò dẹ̀ sọ pé bóyá kò ṣe mistake ṣùgbọ́n kí làgbàlá Gabriel lè ṣe tá à tí ì rírú ẹ̀ rí tó wá jẹ́ pé ẹ̀san burúkú òun ni ọmọkùnrin yìí wá lọ tó wá rò pé ẹ̀san tó yẹ kóun san fún. Ìyá mi ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn bí mo ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí mo ti di àgékù ejò nítorí wípé iṣẹ́ tí mo ṣe lódindi ọdún 3 láti lè connect àwọn òyìnbó láti lè mú wọn wá sínú organization téèyàn gbé kalẹ̀ tẹ́ni yìí dẹ̀ ṣeṣẹ́ ibi burúkú yìí ó dùn mí o mi ní tàn yín bóyá ni màá ṣe àánú fún ọmọ Yorùbá kankan mọ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí bóyá ni ẹ wo Muyideen. Torí pé kéèyàn tó wò sùsùsùn ó tó mú yàn kúrò nínú ẹrọ̀fọ̀
iṣẹ́ ńlá ló ṣe kì í ṣiṣẹ́ kékeré. Wọ́n gbìyànjú dúpọ̀ lọ́wọ́ ẹ bó ṣe ń dọ̀bálẹ̀ bí ẹ pé èèyàn dáadáa. nígbà yẹn náà pé bàbá Àgbàlá Gabriel ẹgbà yẹ báyìí sàkáǹtì yẹn ẹgbà yẹ báyìí sàkáǹtì yẹn ẹ bá wa fi kọ́lé fún Muyideen ẹ bá wa fi gba ṣọ́ọ̀pù fún Muyideen ẹ bá kọjá àdá síbẹ̀ ẹ bá ṣe gbá ẹ bá ṣàwó. Mo dúpẹ́ lọ́wọ́. kò sí nǹkan tó ṣe Muyideen orí ẹ pé kò sí nǹkan tó ṣe. àánú Ọlọ́run lè ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan so ẹ ṣe mo dúpẹ́ o bọ́ nǹkan tí mo kàn fẹ́ báyìí ni wípé. ẹ̀rí Àgbàlá Gabriel gbórí sórí tébù ni pé ilé ò ṣẹlẹ̀ sí n rí èmi náà láyé mi kò sí èèyàn kan ò bá mi sọrú rádaràda tọmọkùnrin tí mo gbọ́ pé ọmọkùnrin sọ lẹ́yìn ó bà mí nú jẹ́ ẹ jẹ́ kí n sẹ́ndì fọ́nrán yìí sí kò náà lọ máa wò ó ẹ jẹ́ n sẹ́ndì ẹ̀ sí kó jí kó lọ wò ó mi ò tí ì dárúkọ o mo fẹ́ kó o gbé mi lọ sórí íńtánẹ́ẹ̀tì bí ìtàgbàlá Gabriel kí wá sọ tó ṣẹlẹ̀ káyé wá dé mi pẹ̀lú ẹ̀ lẹ́bi bóyá mi mo jẹ̀bi ni bóyá wo ló jẹ̀bi á wà á gbọ́. kókó tó ṣẹlẹ̀ tí mo fi kúrò bí ni wípé ìyàwó mi máa ń wá mú ẹ̀sùn mi wá bá bàbá Àgbàlá Gabriel pé mò ń háṣì máa ń nínú ilé. mo ti sẹ́ǹdì ẹ̀ sí ẹ o Mr. Lágbájá ìwọ náà lọ máa wò ó so ohun tó fẹ́ fi ntí Muyideen fi san Àgbàlá Gabriel níwọ náà fẹ́ fi san mí. Àáfàá Akeem sọ pé ẹ ń bá ti léèyàn púpọ̀ ẹ rí. so alẹ́ ìjọ Tuesday gbogbo ìtẹ́ wà ń lu ọba ẹ̀ ṣọ́ra àwọn èèyàn fẹ́ ká ṣàánú mọ́. mo ní mò ń lọ ilé mo fẹ́ lọ yàgbẹ́ nílé nígbà tí màá dé ẹ̀yìn kùlé nínú ilé pé kí n wọ ẹ̀yìn kùlé báyìí mo ṣe yọ ṣubú lẹ́nu stẹ́ẹ̀pù nìyẹn mo ṣe fi orúkún sálẹ̀ mi sá orí tiles mi ṣáàlì dìde mo fi bọ́ wọnú ilé mi ẹsẹ̀ yẹn sá húùkù débi pé mi ì lè fẹsẹ̀ yẹn rìn dáadáa mo ṣáàṣẹ̀ wá ń tọrọ owó oògùn owó tí mo fi ń ra oògùn sí ẹsẹ̀ yẹn títí tó fi di ọjọ́ ìjẹta so bó ṣe wá di ìjẹta ẹ torí ìyàwó mi ti bá ti gbé ìlú lọ rẹ pé bá mú wúkì lọ fi ra oògùn ṣẹ̀ṣẹ̀ ìwọ ló wà ní ìjáàjì ṣọ́ọ̀pù báyìí nísìn ọwọ́ rẹ lówó ń dé sí owó kankan ò sì gbé ọwọ́ tèmi mọ́ bá mú 1,000 kí lọ fi ra oògùn 1,000 náà ta oògùn má jẹ ní stroke. ẹjọ ṣáà nítorí ẹ ò pé ṣé ó lè máa sọ̀rọ̀ bí eléyìí. òun ò tajà kankan ṣọ́ọ̀bù òun ò ṣe kíní kan mi ì tó fẹ́ kó tó mú kọ̀ǹpé mi lọ bá dáàdì àgbẹ̀ pé mo ṣáà ń wòran mo ṣáà ń tọrọ owó tí mo fi ń ra oògùn bó ṣe wá di ní ìjẹta mo gba àwọn búrẹ́dì àti peanut tí mo jẹ mi ti fẹ́ àyìn lówó máa jù sí mi ṣáà gba àwọn yẹn ṣe 500 naira àti búrẹ́dì yálé àti peanut yẹn mo ṣe wá jẹ búrẹ́dì yẹn tán ẹnìkan ló fún mi ní owó tí mo fi ra oògùn yẹn tí mo wá lò fún ẹsẹ̀ mi yẹn pé kẹsẹ̀ yẹn tó lè relief mi bí mo ṣe wá lo oògùn yẹn báyìí tí mo jẹ tán tí mo lo oògùn yẹn báyìí bí mo ṣe sùn lọ nìyẹn bí mo ṣe wá jí lọ́sàn-án tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom bí bọ̀dá tẹ̀pẹ̀lẹ̀ evangelist àpéwọ̀n ní dádì ọdún àwọn ọdún wọ́n ṣe wá bá mi ní wọ́n ṣe kọjá lẹ́yìn wíńdò bedroom nìyẹn rẹ̀ ṣé bí Muyideen tí wọ́n ní òsì nínú ilé ṣe bọ́ọ̀ ló ń wẹ̀ lọ́wọ́ yìí pé Muyideen ṣé ó wà ní ilé mo ní mo sùn ní olórí mo wà láàárọ̀ mo sùn máa bọ̀ dájú pé ẹ mo bá dé bọ̀ síta mo ṣe wẹ̀ àwọn bọ̀ síta mo wá sọ́dọ̀ rẹ̀ ẹ bá ní bí mo ṣe dé kọ́mpáàdì náà bá ní. ẹni tó máa rojọ́ pa ó rojọ́ pa aláàánú ẹ̀ kẹ́rí. èmi sùn látàárọ̀ mo ṣe ìdí ní ìsìn mi gan ni mo lọ wẹ̀ tí mo bọ́ bẹ́ẹ̀ kí mo ẹnìkan kan wà kálẹ̀kùn máa kàn lẹ̀kùn inú ilé
mi sọ ju bẹ́ẹ̀ lọ bóyá láti ti sọ pé tí mo bá ti dé o káwọn security ìgbà tí wọ́n ń dáwó fún ọ̀gbẹ́ni àjọ ń dá owó yẹn ní bọ́ọ̀yì ẹlẹ́nu bíi ẹnu kínní. kí ni lájọ pàpọ̀ ní àti ẹ̀rọ yọjà mi ò even gan nígbà mo bí ó fún mi ní owó tí mo fẹ́ fi jẹun láàárọ̀ pé. ẹ jẹ́ kí n forward ẹ̀ mi fẹ́ kú báyìí ẹ jọ̀ọ́ mi fẹ́ kú báyìí ó bẹ́tà mo gbégbé ayé mi lọ́nà tó dáa o mo gbégbé ayé mi lọ́nà tí ò dáa o ẹ jọ̀ọ́ ẹ kàn ẹ tú mi lẹ̀ kí n lo ayé mi bó bá ṣe bí mo bá ṣe fẹ́ ẹ jọ̀ọ́ mo fẹ́ sọ̀rọ̀ ètò tí ẹ bá dẹ̀ lè ṣe fún mi ẹ ṣe fún mi ẹ sọ̀rọ̀ ẹ ṣe ìyàwó wọn. ìyàwó náà bọ́ọ̀bẹ̀ ó rojọ́ tiẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ò rẹ̀yìn ẹ jẹ́ ká gbọ́ ohun t'Àgbàlá Gabriel ó sọ. dáàdi gbà ọdún ẹ̀ láti máa ra gbogbo nǹkan ra jẹjà àwọn ará church tán ra nǹkan lọ́dọ̀ ẹ̀ wọ́n ti jà wọ́n ti ra nǹkan lọ́dọ̀ ẹ̀ nù wọ́n ra anything lọ́dọ̀ ẹ̀ nù everybody di ọ̀tá ẹ̀ because bóyá inú ni o bóyá gidi ni o I don't know so bẹ́ẹ̀ ṣe wọ́n sọ pé ó máa ń ta àbájẹ ó yà gbogbo ònú compound àti church n gbọ́dọ̀ sí ìgbà ìwọ̀n tán mo tún fúrẹ̀ mú ìdí ìmọ̀dé lọ pé wọ́n ló tún jáde lọ́tà lọ́mọ o òun ti gbọ́sà ó dẹ̀ tún béèrè so gbàtọ́ tó wá rí pé ìyàwó ẹ̀ ló máa wá ń rìpọ́tẹ̀ pé ó kọ́ mi ti ṣe nǹkan báyìí ló wá gbójúlé ìyàwó ẹ̀ mo rò pé wọ́n á ní class ìwọ ó lọ máa sọ̀rọ̀ mí nǹkan kan kò pẹ́ ìwọ tó ṣe bẹ́ẹ̀ again kò pẹ́ ìwọ tó ṣe bẹ́ẹ̀ again ó dà ní dáfẹ́ máa ṣe báyìí kí ìṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀ meanwhile nígbà wọn jọ ń wà ní ṣọ́ọ̀bù nígbà tí wọ́n jọ wọ́n ṣọ́ọ̀bù tó fẹ́ra tí wọ́n ti fẹ́ra gan tí mú ìdí ìbá ń jáde á ní kí ìyàwó ẹ̀ bọ́ta nù ṣọ́ọ̀bù á gbà kí lọ́wọ́ ìyàwó ẹ̀ á gbà kí lọ́wọ́ ò lé èyí á ní kí ló ṣe trust òun ni alóhùn ò á ní ìyàwó òmọjà òun ta á gbà kí lọ́wọ́ ẹ̀ èmi máa ń gbọ́ yẹn ni bẹ́ẹ̀ mo pé iṣu ọkọ àti ìyàwó ni bó máa ṣe wọn dá sí pé ẹ̀ràn lé ìyàwó ẹ̀ bọ́ta nù ṣọ́ọ̀bù àyẹ̀mọ́yé ìgbà ni wọ́n níyàwó wọn ta ó tilẹ̀kùn mọ́lé many things èmi ò kún iṣu ọkọ àti ìyàwó nìyẹn ò kàn mí bẹ́ẹ̀ lè tó jẹ́ pé ó mọ̀ pé up till now wọ́n ti bàjẹ́ sọ̀rọ̀ yìí tọ́nà ìgbà tí wọ́n náà dẹ́sán ní kí lórúkọ ẹ̀ onímú ìdín gẹ́ni onímú ìdí Àgbàlá Gabriel ó dẹ̀ pé irú Àgbàlá Gabriel náà ló ṣì wà so tó bá wá jáde bóyá lọ ṣe nǹkan tó dọ̀tí irú nǹkan tó lọ ṣe lánàá sí wọ́n á kí ẹ̀ mọ́ mi nígbà wọn jáde yẹn tó máa ń jáde ní ẹ̀ẹ́dẹ́gbọ́n lóṣù máa ń lọ tàbádẹ́bò ó dà jẹ́ ìyàwó ẹ̀ rè kódà tó nígbà yẹn mo ti fún ìyàwó náà lówó ìwọ náà bẹ̀rẹ̀ ọ́ì níwájú ó kú lóò mọ̀jọ̀ òun ta ìwọ náà bẹ̀rẹ̀ ọ́ì níwájú ṣọ́ọ̀bù òpè máa ta ẹ máa ta ó lẹ̀ ń ta. Àgbàlá Gabriel orí òní bíbí pẹ́ o bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ o. ẹ jẹ́ àgbò. so abi n bọ̀ ní wọ́n dé ẹ̀mọ́lẹ̀ ẹ̀ jókòó sábẹ́ jẹ́ wọ́n á jókòó reception náà ní normal day. mo forward ẹ̀. àti ṣe kánsẹ́lì tó ti ń lọ bí 5:30 wọ́n ní kó wà church kí ló ṣe ṣóṣì rẹ ni wọ́n ní mú ìdí ìsìn. ní kúkúrú ọ̀rọ̀ Àgbàlá Gabriel ti sọ máa lọ gbàwé ilé ẹ̀ wọ́n gbèwé ilé ẹ̀ fún wọ́n gbèwé ilé bọ̀dámù ìdín wọ́n gbèwé ilé ẹ̀ fún pé àìpàdé wa bí oyin o èyí tí mo ṣe fún ẹ yẹn Ọlọ́run ó ti tó o ẹ já ṣọ́ra wa àwa tí ń ṣoore fún ìyàn. situation báyìí irun tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́ báyìí ó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó bá kó èrò sábẹ́ o títí Àgbàlá Gabriel ó hàn ní o torí pé Ọlọ́run ti ṣe ní àlàmí Ọlọ́run ti ṣe ní ẹni tí gbogbo ayé mọ̀ gbogbo ẹni tó bá ní àwọn èèyàn látòrí èèyàn 5 tí ń control nírú nǹkan yìí èmi tí mò ń sọ̀rọ̀ personally yìí mo lé àwọn tí wọ́n yí mi ká tá ń bẹ lábẹ́ mi irú tó ṣẹlẹ̀ s'Àgbàlá Gabriel ó ti ṣẹlẹ̀ sẹ́mi náà rí. ẹ ṣe afa tèmi ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí mo dẹ̀ ti sẹ́ndì fídíò yìí sí ọ̀gbẹ́ni wàá máa wò mí sìn ẹ pé ọ̀tún ẹ pé léyìí ẹ ṣe bó àwọn tẹ́ ń pè lẹ́yìn ló ń pè mí màá rẹ́rìn màá ní kán fi ẹ́ lẹ̀ kẹ́ lọ sí LTV lọ sí Arise News lọ sí channels lọ sí everywhere
mo mọ̀ pé o ti tilẹ̀kùn mára ẹ àtàwọn kan tó yẹ ká ṣàánú fún, ẹ ti tilẹ̀kùn mọ́ wọn sìn, ẹ dẹ̀ ti lé mi kúrò lọ́dọ̀ àwọn òyìnbó tó ń ran àwọn ọmọ Yorùbá púpọ̀ lọ́wọ́, ẹ ti kó bá wọn, ẹ ti fi tiyín kó bá wọn, accepted, mo ti gba faith mi, ṣùgbọ́n ẹ lọ kẹ lọ ṣe nǹkan tẹ fẹ́ ṣe yẹn, so èmi náà máa wá gbé ìgbésẹ̀ tó yẹ kí n gbé pẹ̀lú ẹ, àdàbí tí n bá fojú rí ẹ rí àbí tí n bá plan nǹkan lẹ́yìn pẹ̀lú ẹ lókù, tí ò bá ti sí, tí mi dẹ̀ jẹ́ kọ́bọ̀, tí mi dẹ̀ gba kọ́kọ́ lọ́wọ́ ẹ, tí mi mọ ẹ rí, tí mo dẹ̀ gbé ẹ sórí, ó kù Ọlọ́run, bó ṣe jẹ́ nìyẹn, mi ì ní sọ jù bẹ́ẹ̀. Eléyìí ni mo fẹ́ lò. Tẹ́ bá wo ojú fọ́nrán mi, ẹ̀yin mọ́mì mi àti dáàdì mi, ẹ má sọ pé èwo ni no, èmi ò bá ń ṣètò, mi ò need láti nǹkan tó máa táwọn èèyàn máa mọ̀, tó máa lè kọ́ wa lẹ́kọ̀ọ́, tá a máa lè sọ pé okay. So now mo béèrè lọ́wọ́ ẹ̀, mo ní it's about Nigeria, mo fẹ́ béèrè nǹkan tí mo kọ́kọ́ type ni mo ní I have a question. AI wá sọ pé absolutely, I'm here to help you with any question you have. Mo ní feel free kí n béèrè question mo ní about Nigeria. You say Nigeria a poor country. Ó wá dá mi lóhùn. Ó ní Nigeria economy is complex and can't be simplified or clarified as a poor or rich. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Kò gbé ọ̀tún, kò gbé òsì, kò gbé mí, kò dẹ̀ gbé Nigeria. Ó ní but here is breakdown of some key point to consider. Kí ni key point to consider? Ní ọ̀dọ̀ tí yín mọ́mí àti dáàdì, key point wo la fẹ́ consider? Ta lè fi wo Nigeria pé no, Nigeria kì í ṣe ìlú tó poor. Nigeria ìlú tó poor ni. Kí la lè fi consider? Now, ẹ jẹ́ kí a wò láti bíbá. Mo ń tẹ̀síwájú. Ó wá sọ fún mi pé number 1, large and diverse economy. Nigeria has the largest economy in Africa. True or false? Bàbá mi Jinadu. In Africa. With a strong choice sector like oil, agriculture, and services. Ṣé irọ́ wà ńbẹ̀? Number 2, a high poverty rate. However, despite the economic strength and significant portion of the population lives in poverty, World Bank estimates suggest nearly 40% of Nigeria live below national poverty line. 40%. And as at that time, tí World Bank kọ eléyìí, that was then. Báyìí, ó ti àwọn 100% ti wọ poverty. Tá bá sọ̀rọ̀ nípa ajé poverty. Then number 3, unique distribution of wealth. I mean, unequal distribution of wealth. Wealth is unevenly distributed. Is it true or false? Baba mi Jinadu, is it true or false? With a small percentages of population holding a large share of the country resources, this spirit can continue to be higher poverty rate. Ṣé rí báyìí? In tí àwọn èèyàn
tán pín mọ́wọ́, torí àwọn ìyá wa tó máa padà wo kíní yìí, àwọn ọlá àti ọrọ̀ wọn ò pín dọ́gbandọ́gba. Èyí tí àwọn péréte kan tán pín mọ́wọ́ ara wọn, ó ti pọ̀ jù. Òun ló dẹ̀ máa jẹ́ kí òṣì àti ìṣẹ́ kó gbomi mu, kó kọjá bẹ́ẹ̀. Now, èyí tó tún tẹ̀lé, economic growth. Nigeria has experienced economic growth in recent years, but this hasn't necessarily translated poverty reduction for everyone. AI tí kìí ṣe ènìyàn ló ń bá wa analyse ẹ̀. Growth, wọ́n sọ pé growth rèé o, growth kìíní kan gbá kan owó ti tún jẹ́. Ṣùgbọ́n ṣé àwọn aráàlú mọ̀ ní ìmọ̀lára nípa nǹkan tó ń ṣẹlẹ̀? Wọ́n ní rárá. Only here are some resources for that exploration. World Bank, then the top 10 poorest country in the world. Nigeria is in rank in the. So nípa bẹ́ẹ̀ ńkọ́, ohun tí àwa ń sọ ni wípé, tí ìbéèrè program wa ń sọ ni wípé, kí ló dé gan-an? Kí la ṣe gan-an? Kí ló dé? Ṣé Nàìjíríà ṣé ó wà ńbẹ̀? Ó wá ní ká lọ wo bí báyìí. Ó ní the top 10 poorest country in the world. Nigeria isn't ranked in the top 10 poorest but give contest. Ṣé rí báyìí? So ó wá ní nínú àwọn ìlú táyé ẹ̀ ti ta tó ti bu bí kòkó June, ipe a ò rí ibi tí Nàìjíríà tó ti pẹ̀lú àwọn mẹ́wàá títí ẹ̀ ti ta bí kòkó June, pé wọn ò sí ńbẹ̀. So lédè kan, ìlú Nàìjíríà kìí ṣe ìlú tí ò lówó, kìí ṣe ìlú òtòṣì. Àwọn ìkà ènìyàn tí wọ́n ń bẹ ńbẹ̀, àwọn ni wọ́n ń ba orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń ba ayé ẹ̀ jẹ́. Ọ̀nà àbáyọ wo la wá ń wò yí pé ó yẹ ká wá ronú nípa ẹ̀? Ẹ gbọ́ mọ́mì, ṣẹ́yìn náà lọ́nà àbáyọ? Dádì, ṣẹ́yìn náà lọ́nà àbáyọ? Ẹ jẹ́ ká wo fọ́nrán, ẹ jẹ́ ká wo nǹkan burúkú yìí, òbítíbitì owó èyí tí àwọn èèyàn tí wọ́n ń kó jẹ. Àwọn kan, ẹnìkan tiẹ̀ sọ ní ta ló ń kówó jẹ? Ó ní kí n sọ pé tán ń kó ná. Ní tán ń kó ná. Bẹ́ẹ̀ bá fẹ́ pè, ẹ lè pè wọlé o, àyè wà o, ẹ lè pè wọlé. Tẹ́ bá fẹ́ pè mí, dédé ara mi ló ṣe o, ẹ lè pè mí wọlé. A wá fẹ́ béèrè pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ lè pè wọlé, ẹ lè pè wọlé. Ẹ jẹ́ kí n wò ó. Mo fẹ́ fi nǹkan kan hàn wá. Ṣé Nàìjíríà wà nínú àwọn ìlú tó tòṣì jù? Èmi ò gbàgbọ́ o, Nàìjíríà ò tòṣì. Torí wípé kò sí nǹkan tán máa, ìlú yẹn rí. Àwọn èèyàn ń ra champagne 700,000 tí wọ́n máa pọ̀ dànù báyìí, tí ìṣe ẹyọ kan, tí ìṣe méjì o, tí wọ́n máa pọ́ǹpọ̀ kúpọ̀ bí eléyìí, tí mo fojú mi rí, tán fi ròyìn fún mi. Tán fi ròyìn fún mi. Àwa tá a bá experience ẹ̀ rí, kò sí nǹkan tó sọ pé kéèyàn má sọ òótọ́ ọ̀rọ̀. Now, ṣé Nàìjíríà ṣé ìlú tó tòṣì ni? No, I don't believe that.
I don't believe that. After you go say make civil servant no thief. My brother, if I get opportunity, I go thief them join, even them when they there, so I go thief them. I'm telling you, it's so annoying. All right, lastly, before I let you go, I mean, if government decides not to move away from the 60,000, will this strike continue? And do you think this strike will yield any result? I know what make you finish your question. If they like, may they say no. Say they no go. Say may they still die for that 60,000 naira when they talk. Therefore, then they go know say a hungry man is an angry man. And when the hunters learn to shoot without missing, so the birds learn to fly without perching. They go here and they go collect woto. Not be as the way they do. So you get where we go do and reach now. We go they walk out for street, they destroy them, they kill themselves. Thank you so much. Because a hungry man is an angry man. As with the first, so my brother, as I come here this morning, so I never shop. I've been my children, they forbid to go to the school when their children they go. They go carry their children, thief our money, they carry their children, go better school. When they finish, they come load their children over us again. They return and say, experience, do you qualify? Do you have this qualification? Qualification, kill their parents there. Qualification, kill them. Nonsense people. Huh? Nonsense idiots. You know how much senator they collect a month? Even their SAs, those days we go school, say we no want be touts. Now touts be their SA and others, what they do for them. And you know how much they collect? They collect above 300,000-400,000 naira every month. If to say we know, for just Kukuma sit down for touting, so that all of us go, they do touting. So, that's how you be. Before they do touting, then we'll come suffer, go school finish, now we'll come manage, come enter the civil service work, then they'll call the suffer house. They'll call the suffer house. So as time goes on now, we go join the touting, so that make all of us the tout, Better. be. Yes. Ó jọ irọ́, ó jọ sọkúsọ. Èmi ti pariwo, mo ti kígbe fún bọ̀dá mi dáadáa. Èmi ló kàn. Tá a bá dẹ̀ sọ Yorùbá tó kàn yìí, èmi ló kàn, ibi tèmi ló kàn ti jáde nìyẹn. Tá a bá dẹ̀ ní ta ló gbé Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe president, ọ̀rọ̀ Yorùbá nation ló gbé débẹ̀. Gbogbo ẹni ni mo máa fi ń sọ. Ọ̀rọ̀ Yorùbá struggle, Yorùbá nation dàbí àtẹ̀gùn fún Bọ́lá Ahmed ọmọ Tinubu tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí ò sì sẹ́ni kankan tẹ́nìkan lè ṣe sí i, ó ti dààrẹ nìyẹn. Subsidy is gone. Ayọ̀ àkókò nàkí. Ààrẹ tẹ́ ẹ ní, ẹ̀yin náà jẹ́ kí 1999 constitution gone. Devolution of power. Ṣé rí gbogbo tá à ń sọ yóò ṣẹlẹ̀ ńgbà kan ní Brazil, mo ká átíkù yẹn. Àwọn olóṣèlú ń lọ báyìí, wọn ríbi sá lọ. Á dé stage kan, àwọn ọmọ tẹ́ ẹ fi owó tán fowó ìlú yẹn kọ́, wọn ò ní lè rí ìlú yẹn gan wọ̀, tẹ́ ẹ sọ pé kán wá padà rúùlù àwọn ọmọ tálákà. Nítorí pé ọmọ tá a bá kọ́ ni ó padà gbélé tá a kọ́ tà. Kò sí ìlú láyé, kò sí bí alágbára kan ṣe wà láyé kó dòkúta sáyé sá. Àbáṣà dánrú ẹ̀ wò, Ìtìlá gbìyànjú ẹ̀. Gbogbo àwọn kan ń bẹ tán ti ju bẹ́ẹ̀ lọ. Ẹ wo obìnrin tí ó kú ikú ìyà ní United Kingdom yẹn, ìkà ènìyàn èṣù yẹn. Tó wá pé wọ́n ń fi fọ́nrán kan wò yàn, ọ̀run àpáàdì ló yẹ kóbìnrin yẹn wà. Ṣé irú yẹn ṣé ó yẹ kó kú láyé? Àdáramọ́sù kan ò sí. Kò sẹ́ni tó jẹ́ Mr. Holy, Mrs. Holy. Àwa náà ò expect kí Tinubu ó perfect, ṣùgbọ́n eléyìí tá à ń sọ yìí, gbogbo àwọn ọ̀pọ̀ tí Tinubu kó tira, ibi tí wọ́n ti jalè ni wọ́n dúró sí. Nítorí pé Nàìjíríà kì í ṣèlú Èkó. Nàìjíríà kì í ṣèlú Èkó sà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ láìkè ètò yìí, ayé ò ní pa yín lọ́sàn-án gangan. Ayé ò sì ní fi ire tí yín ṣe àpínlé. Ṣùgbọ́n ṣé Nàìjíríà lówó àbí ò lówó? Owó táwọn senators yìí, tó bá yẹ pé àwọn senator tá a kúkú fi owó wọn tá a sọ di minimum wage, ẹ rí i pé ìlú gan kíá làlàáfíà máa dé bá Nàìjíríà kíá. Ṣùgbọ́n wọ́n ti monetize gbogbo ẹ̀. Ẹ gbọ́ analysis yìí.
100,000 naira is $72. Well, NLC had been, posting a series of tweets, and this is one of them where they broke down, the amount the senators are making and the House of Assembly. Can they deny this? I hope you can help me with this because I can't really see that. All right, so they said a living picture wage. there. Yeah, can we? No, I can't. All right, so the picture, can they deny this? Hello? Nigeria workers is. mo kí yín o ẹ fẹ́ dá sétò. bẹ́ẹ̀ ni mo gbọ́ àwọn àlàyé tẹ́ ẹ ṣe lẹ́kọ̀ọ́ ní sà wọ́n á ní kí n dá ti díẹ̀. ó dáa ẹ ṣeun ìyá wa. ẹ gbọ́ ṣé nàìjíríà lówó àbí ò lówó àbí èwo ni àlàyé wo ń bẹ̀? ṣé nàìjíríà ṣé ìlú òtòṣì ni nàìjíríà ṣá? nàìjíríà lówó bàbá ń sọ ibi tó wó wà nàìjíríà lówó yẹn lákọ̀ọ́kọ́. ìyẹn tẹ̀kọ́ ni òun nìkan ni mo fẹ́ dá sí ti Àgbàlá Gabriel àti ti èyí tẹ́yìn gan sọ pé èèyàn kan ẹ̀ṣọ́rẹ́ fẹ́yàn kan tó fẹ́ dá wàhálà sí lọ́rùn. ẹ mà ṣeun ìyá mi máa ń pẹ́ ń gbọ́ mi. wọn kò gbọ́ yín ṣe rí téèyàn bá sọ̀rọ̀ nípa orí ọlọ́run kọ́lọ́run àánú kó jẹ́ kí ká má ṣorí ṣe. àmì àṣẹ. àwọn ènìyàn nílẹ̀ Nàìjíríà òṣèré tẹ́lẹ̀ ṣe fún wọn bóyá ó jẹ́ ẹ̀mí kan tó wà nù wọn ni kò yé mi ibi ṣá ló máa fẹ́ fi sọ wọn kì í ro eré téèyàn bá ṣe fún wọn ibi bó ṣe máa ba gbogbo nǹkan tí ẹni yẹn ṣe fún àbí bó ṣe máa gbọ́ ẹni tó ṣe lè fún ẹ di ìkà nìkan ni wọ́n máa ń wà torí lójú tèmi náà máa tí ó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn. bẹ́ẹ̀ni. èmi ò bá ní kí wọ́n yìí mú dáadáa ó dàbí pé ó ní mental issue. ẹ rò bẹ́ẹ̀. ẹlòmíì máa ń ní mental issue tó bá ń sọ̀rọ̀ àbí tó bá ń hùwà ẹ rò pé ó pé. ẹ rò pé ó pé tó yẹ yín ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kàn pé. ó máa ń nira láti mọ̀ pé ẹni yìí ó pé báyìí lè ṣe yìí. so èmi á dẹ̀bẹ̀ yín pé kẹ́ni sùúrù jẹ́ kí ẹni yẹn kó sọ̀rọ̀ kọ́tẹ́ ṣe kó tọ́ sí àgbáyé kí àgbáyé gbọ́ná bí èyí tó bá sọ àálè mọ báwa náà ṣe máa dá sí ti ẹni yẹn ṣùgbọ́n ti Àgbàlá Gabriel wọ́n ní láti take ẹni yẹn dáadáa ó ní mental issue tí àwọn èèyàn lè tètè discover bí tí wọ́n bá gbé lọ through medical line wọ́n ní mọ̀ fún mi. bọ̀ ìyá wa kẹ́ tó lọ Muyideen nígbà mi ò kàn ní táìmù ni torí òru àjìn ni mo wà ń bí báyìí so nígbà tó mú báírò tíyàwó ẹ̀ tán nìkan sáìnì kan gbé ìwé ilé fún tó já báírò gbà lọ́wọ́ ìyàwó ẹ̀ tí ò fẹ́ kó torí pé ó ti wò wípé ìyàwó yẹn ń sabotage òun ṣé irú ẹni yẹn kí ló dé tí mental disorder ẹ̀ ò ṣiṣẹ́ lọ síbẹ̀ yẹn. ṣe rí kíní yìí kò kí ṣe rí when we are talking about that kind of medical line ẹlòmíì nǹkan tó ti ṣẹlẹ̀ sí nígbà tó wà ní kékeré àbí ìgbà tó ń dàgbà àwọn nǹkan yẹn ló máa rántí àbí ẹni tó ti ń mu igbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá mú mọ́ àwọn nǹkan yẹn máa ń jẹ́ kí wọ́n lose senses wọn but nǹkan tí wọ́n bá ń rí àbí tí wọ́n rántí òun ló máa fi act so ó pẹ̀lú nǹkan tó ń ṣe mí ní pé
mi ní pé kan tó ṣe é dá o because nínú ìwà ẹ̀ mo rò pé nínú kó jẹ́ pé àwọn èèyàn ló rán pé tó bá kú ọbẹ̀ àwọn àṣe tójú yẹn lọ fún ìyẹn wà nínú ẹ̀ ṣùgbọ́n most because kò sí bọ́jẹ́ máa sọ fẹ́yàn pé gba ìwé ní ẹ̀ tó máa ní òfẹ́ mọ́ ẹ̀ mọ̀ pé lára mental issue ó wà pẹ̀lú ẹ̀. ẹ ṣe ìyá wa. ẹ ṣe gbọ́sà mo dúpẹ́ o ojú ò ní tì yín o ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa yẹn ká sọ mí pé ẹ̀yin ẹ ní sùúrù èmi ń retí ìtẹ́nìyẹn bá ní mo fi ṣe òun tó jẹ́ pé ó wá sí ọ̀nà mọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọmọ Yorùbá mi tó yẹ ká ṣàánú fún tèmi dẹ̀ fi odindi ọdún 3 kó àwọn èèyàn wọ̀nyí jọ tí mo wá wọn tó wá di pé àwọn èmi gangan náà wá tì kúrò nínú mítìnì ọ̀hún báyìí pé àwọn ò fẹ́ irọ́ ti wà organization ò dẹ̀ kì í ṣe tèèyàn kan ò bá jẹ́wọ́ gan ló jẹ́ orí ń bẹ̀ tó bá ti jẹ́ organization decision tiẹ̀ ò lè borí tàwọn bọ́ọ̀dù ibẹ̀ kò sí bó ṣe le tó ẹ lọ béèrè bóyá kẹ bàbá mi Waziri Jinadu ó lè tún là wá lọ́yẹ̀ organization ò lè dá decide níbẹ̀ tó bá tiẹ̀ jẹ́ despite the fact pé àwa gan àti ẹ̀ jẹ́ nǹkan kan ṣùgbọ́n wọ́n kàn wò wípé iṣẹ́ tá à ń ṣe ajẹ́ ìfọmọnìyàn ṣe torí ẹ̀ mo ṣe lọ sílé mo travel lọ sílé lọ́dún yìí tí mo dẹ̀ lọ ṣe nǹkan tó yẹ kí n ṣe inú wọn dẹ̀ dùn gbà mo dé òyìnbó ò kì í wò yẹ torí pé mo ti sọ pé brọ́dà mi lẹ́yìn màá ṣe ẹ̀bùn mo ń retí tí bó ṣe fẹ́ sọ pé mo jẹ̀bi òun torí pé Ọlọ́run má jẹ́ kó rí ó dibi fún wa òun náà ni àáfàá yìí sọ lẹ́ẹ̀kan yẹn pé àwọn tó bá léèyàn 2-3 lẹ́gbẹ̀ẹ́ ká máa expect irú ti Àgbàlá Gabriel yìí Muyideen ṣé òun nìkan lọ yẹn ó máa ṣoore fún ni àìmọye àwọn tá a ti ṣoore fún àìmọye àwọn ẹni tí ọmọ tí mo fọwọ́ ara mi sọ lórúkọ ó ti ń bímọ ní ilé ọkọ tí mo sọ lórúkọ ó ti bímọ nílé ọkọ àwọn tá a gbé jáde wọ́n ti kọ́lé wọ́n ti ṣe àwọn tí ó wá ti tó lọ́run ti ràn wá lọ́wọ́ tó ti wà ní òyìnbó ti wà ń bẹ̀ àwa ṣoore sìn àwọn tó kù ká máa padà sílé ká lọ́run ẹ wá dínà òre mọ́ wọn kan so àwa tá a wà ń lo òyìnbó ká wà very careful láti ṣoore fáwọn èèyàn ẹ jẹ́ ká bẹ Ọlọ́run ká gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run ẹni tí mò ń sọ mi ò fojú rí báyìí mi ò àjọ sọ̀rọ̀ lórí fóònù kí tó ṣàánú ẹ̀ kọ́lọ́run kó ṣàánú wa kọ́lọ́run má jẹ́ kéèyàn ṣoore ṣe bàbá mi Abdulkareem Mokinyin ojú òní tiwa nítorí pé ojú kìí ti náà alẹ́ Nàìjíríà kìí ṣe ìlú tí ò náwó ó bà mí nú jẹ́ àwọn Yorùbá àti ìranra wa lọ́wọ́ wá dogun báyìí. 100,000 furniture allowance at 7.45 million, accommodation allowance at 5 million naira, vehicle allowance at 10 million naira, vehicle maintenance at 1.8 million naira, hardship allowance at 1.2 million naira. All of these are monthly in a country that is the poverty capital of the world. Labor must insist and never be cowed or go below 200,000 naira minimum wage. This was horrible yesterday. The Lagos State University Teaching Hospital in Ikeja was also shut down. Doctors and other health workers joined the strike. Let's look at that video before I come to you, Dr. Abati. Yeah, right now at the General Hospital last week, Ikeja, no doctor around. As at this morning, everybody are there. No doctor to attend to them. You can see, they are chasing the workers out. You can see, this is General Hospital last week. You can see. I believe the union, the health union. Bẹ́ẹ̀ni o bàbá mi Waziri Jinadu beware of location 419. Health union stated that emergency workers were still, on call, but you can see our nation at this moment plunged into darkness. Schools are closed, airports are closed, and we blame the federal government. I blame the federal government. I don't know about you, Dr. Abati. This is going on for too long. From the perspective of organized labor, the strike action yesterday, from their own perspective, was effective. They shut down the airports, they shut down the hospitals,
ASU has also joined the strike. 18 other unions are involved in this strike. And the cost, as our guest, Dr. Adedipe, was saying yesterday, runs into billions of naira. But and over the years to 2024. Yes. In 1999, Ayo, how much was NAS budget? 2.2 billion naira. And 3,000 naira. Meager 3,000 naira. Yes. They posted that. In 2020, please, how much was it? 29.5 billion naira. And we are here, 2022. In 2022, let's go down to 2022. Going to 2022, that is 139 billion. That was NAS budget. owó tí àwọn NAS tó ń gbà bílíọ̀n bọ́jẹ̀tì orí burúkú má ṣàǹfààní tẹ́ ń gbà tẹ́ sọ pé Nàìjíríà ṣe poverty kìnnìkan poverty wà ńbẹ̀ kò sí poverty kankan Nàìjíríà. Yes, and now we are at 344.9 billion naira for NAS budget, and you are budgeting a meager 30,000 naira. We have talked about this inflation for more than a year. We cannot, 100,000 naira. People say they can't pay, like Finn said, private sector can't pay 100,000 naira for the minimum wage. But I'm sure a lot of private sector can pay that 100,000 naira. Yes. There's something has to give. Something has to give. And when we pull up figures like this, it's provocative because then the same people who are consistently saying that, we don't have money, it is not consistent with their lifestyle. When Dr. Abati was breaking down the senator's earnings, one line was a newspaper allowance. This time that newspaper is online. If you wanted to cut 1.2 million naira already, then I did the calculation. If you were to divide that by 30 days, that's if they read newspapers Monday to Sunday, it's 41,400,000 naira per day for newspaper. Let me see. Guardian newspaper, 250 naira. Tribune, 250 naira. Vanguard, yes, 250 naira. This day, how much is this? The doctor, please, let me just, this day, newspaper of record is, how much is this? How much is, so that we see how many, 41,000 naira in one day. So just to see how, even if you buy into like 41,000 naira, it just shows, that's just a little line from that to see that there's a lot of wastage. If you ask the Nigerian on the street, is Nigeria poor? They will tell you never. Yeah, why? Because we see the opulence of our politicians. Yes. We see the presidential, fleets. We see the governors. They're almost worshipped because of the amount of money. When they are doing charity, they spread money up and down. And you tell me Nigeria is poor. Tell me another story. Yes. So if you're saying that Nigeria is poor and cannot afford to pay 100,000 naira, then it must be reflected in the way we should be seeing tightenings. Absolutely. The president is saying no, we cannot travel like this. I have to reduce my entourage and things like that. But we're not saying that. I think that's the disconnect. All right, so they are saying the tripartite committee is going to meet every day now until they come to a resolution. They are saying that it's going to be higher than 60,000 naira. I mean, something's got to give. Our Nigerians are suffering. Our children have not written exams. There are people in the hospital not getting treatment. Please, federal. Ṣé Nàìjíríà ṣé òṣì ń ta Nàìjíríà kò sóṣì ń bẹ̀ wọ́n máa ń pe ibì kan ní Kòrónú nìbàdàn Kòrónú tí ìrọ̀lẹ́ bá ti dé bíà ni ẹja ọsàn wọn ò bí bàbá tó bàbá mi dá kí n jẹ kí n sọ pé mo lọ nírọ̀lẹ́ mo lọ jókòó sí bí apalọ̀ mo jẹja ọsàn bóyá bàbá mi Wàzírì ń jẹ o ẹ mọ̀ àwọn kìnínní náà wọ́n wà tí wọn Yúróòpù ń gbádùn jà wá iṣẹ́ bí ẹni máa kú ni àwa dìde àwa ṣàánú fọwọn kan wọn wá ṣàkóbá fáwa ẹ wá lọ ń fẹjọ́ wá sùn káàkiri ṣé mọ̀ pé Ọlọ́run á dá láàrin èmi àti yín ṣá mo fẹ́ fi kinní kan hàn wá ní 1979 ta ló wà nípò ààrẹ 1979 Daily Times lélẹ̀ this is Daily Times ní 1979 Shagari ló wà nípò ààrẹ ńgbà yẹn pay for the public men ní 1979 this is November 16 1979 newspaper yẹn wọ́n tà á ní 15 kobo lágbára Ọlọ́run mo ti wà láyé ńgbà ayé Shagari now torí ẹ̀yin ọmọ 80 wọn ọ̀rọ̀ yín ò yé mi
president receive 50,000. Báwo? President Shehu Shagari is to earn 50,000 a year. Lọ́dún ni o. Bàbá mi Waziri Jinadu. Bóyá kí n fẹ́ dáadáa káwọn èèyàn lè rí nǹkan tí mò ń sọ. Is a year. Lọ́dún. Níbí. Jẹ́ kí n fẹ́ kẹ́ lè rí ibi bóyá ẹ máa rí bí. Yẹ ká wo bẹ̀yìn. Níbí bá. Ẹ ń bá fẹ́ kí n send the paper yẹn sí mi. Ẹ lọ tọ́jú ẹ̀ fún ọmọ yín. Ó ní. President Shehu Shagari is to earn 50,000 a year. The National Assembly gave the go-ahead yesterday. President Shehu Shagari's salary was approved along with those vice president, the president of the Senate and Senate Speaker, House of Representatives, and Senate and House of no. Now, VP 30,000 a year. Senate president 22,000 a year. 22,000 a year. Kí máa kà lọ. Speaker 20,000 a year. Ministers 16,000. Secretary to the governors 16,000. Special advisors 16,000. Head of service 16,000. Deputy Senate 18,000. Deputy Speaker 17,000. Junior ministers 14,000. Senate leader 18,500. Then senators 17,000. House of Representatives 16,000. Then leader of the House 17,500. Senate committee chairman 17,000. Committee chairman House and Representatives 16,500. House of Representative Party 17,000. Then Senate party leaders 18,000 naira. Bọ́n ṣe pín owó yẹn ní ìgbà yẹn náà lọ́hùn nìyẹn. Owó tí àwọn tó ní ṣàǹfààní tán ti ba ayé ẹ̀ jẹ́ yìí tán ti sọ bẹ́ẹ̀ ni 45 years later. Bàbá mi Waziri Jinadu. Can you imagine? So now, wọ́n wá mú ayé yẹn àwọn olóṣèlú yẹn, wọ́n wá destroy ẹ̀ to the extent sísìn tí wọ́n wá da ayé yẹn tán ba ayé jẹ́ tán bọ̀run ṣe jẹ́. Wọ́n mú school public wọ́n dojú ẹ̀ bolẹ̀. Wọ́n wá gbé school wá. Wọ́n wá lọ lè àsìmọ́ olóríbùkún.com. Wọ́n á gbé school wá. A ò ní lágbára táwọn fi ṣe school yẹn. There is a law going on nígbà tí àwa ń dàgbà. Bí àwa ṣe dàgbà, ẹ listen sí nǹkan. Bí àwa ṣe dàgbà lélẹ̀, ẹ̀yin listen sí bí èmi ṣe dàgbà. Kẹ́ wá wo bí ìyàtọ̀ tó wà ńbẹ̀ bó ṣe rí. Nígbà tá ń tọ́ àwa, ìyàtọ̀ tó wà ńbẹ̀ lélẹ̀. Iná ti jó dórí kókó ní ìsìn. Wọ́n ti bayé jẹ́, wọ́n ti bọ̀run ṣe jẹ́. Ayé ti padà, ó ti di òdì àdá. Ọlọ́run kó yọ wá nínú ewu o. A ti wọ one chance. I'm telling you. A ti wọ one chance. Ó wù mí kí n rí kíní tí mo fẹ́ fi hàn wá yìí. Nígbà táwa ń dàgbà, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ bí ìgbà táwa ń dàgbà bó ṣe rí ni. And if I couldn't find it, so be it. But ó wù mí kí n rí so that ẹ lè mọ bọ́rọ̀ yẹn ṣe rí nígbà tí àwa tá à ń gbẹ́nu sókè tá à ń dàgbà. Nítorí pé àwọn kan ò mọ̀ wípé value system téèyàn bá ti lose value, ayé ẹ̀ ti ta nìyẹn. If any ethnic group or society lost their values, they are done. Nígbà tá à ń dàgbà, kéèyàn bímọ báyìí kó mú ọmọ ẹ̀ kọ́mọ máa dàgbà kó dẹ̀ máa mú nígbà kan tẹ́nìbọ̀dì tó bá jalè pẹ́rẹ́ ní ọmọ yẹn ládùúgbò kò sẹ́ni tá a bá ṣeré mọ́, wọ́n máa sá fún ni. Ṣùgbọ́n láyé ìsìn wọ́n á tẹ̀lé ọmọ yẹn lọ. Wọ́n á ní kó lọ ń ṣe ọmọ ẹ̀. Agbágbádá sọ́run, àlọ́mọ abọ́mọ ẹ̀ níṣó. Ta ló bí wọn dáa? Ta ló bí ìyá yín dáa ńbẹ̀? Ta ló ṣe kíní kan? This is just nonsense. Àwa da gbogbo ẹ̀. A ti da gbogbo ẹ̀rú o. Ayé ti dòdì àdá báyìí. Kọ́lọ́run kó jọ kó ṣàánú wa. Ó dàbí ẹni pé mi ò rí fọ́nrán yẹn
torí mo fẹ́ fi hàn wá pé nígbà táwa ń dàgbà bọ́n ṣe gbé wa dàgbà nìyẹn. We follow what is supposed to follow. The value system is what we follow. Kí n tó dágbére fún gbogbo wa, mo fẹ́ kí bàbá mi Adé Yusuf, ojú òní tì yín bàbá mi, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ó pẹ́ díẹ̀ tí mo ti wà lórí bí, ṣùgbọ́n tí n bá sọ lọ tí n bá sọ bọ̀, tí mo sọ pé Nàìjíríà ò kì í ṣe ìlú tó tòṣì kíní kan gbá kan òkú bàbá àṣàṣù. Nígbà tí Tinubu ń bọ̀ ń gbà yẹn, ó ní recruit, bàbá ò tí recruit anybody ń sìn. Recruit 50 million youths into the army and take away from their recruitment source. What they will eat? Cassava, àgbàdo, corn in the morning, yam in the afternoon. It's growing here. You create demand and consumption. Recruit 50 million youths. What do they eat? Cassava, àgbàdo. Mi ò mọ iye tí bàbá mi ti kú. Ẹ̀gbọ́n, ẹ wo ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ sà. You are trying. Ṣùgbọ́n àwọn tẹ́ ẹ kó mọ́ra yìí, wọn ò ní fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ listen sí àwọn àgbàlagbà torí ẹ pé ẹ̀sà. Bàbá mi Tinubu listen sẹ́ni. To the fringes, talking about and believing and espousing the belief that Nigeria truly should be one. We need to begin by resolving a conceptual crisis. What do I mean by a conceptual crisis? Quite often when we speak about Nigeria, we collapse the distinction between country, state, and nation. We tend to think that the three mean the same. We tend to think the three are synonyms. A country is a territory. From the Latin contra terra, the land that lies ahead of you. A country is a territory. It is not necessarily a nation. A nation is an association of peoples. And I use that word in the plural deliberately because of diversity. A nation is an association of peoples who identify their shared core values. And on the basis of their shared core values, they give themselves a constitution which will now establish institutions that make up the state. What we have in Nigeria and in most African countries is a confusion where we think the nation is the state. The nation is reduced to the state. We have a country quite all right by the fact that we live within a territory, even if that territory is not secure, as we all know. But we don't have a nation. We have institutions that make up the state. We collapse the nation into the state. If you look at our constitution, Section 2 of the current constitution, and you don't find this in the 1963 constitution, it ascribes sovereignty not to the people but to the state. That is dangerous. That means the state has the last say on any question. That means the state is more powerful than the citizen. That is a recipe for impunity. Because as we all know, the state is the head of state, or the governor, or whoever represents them. Whatever they say, we all have to comply, whether they're right or wrong. So we don't have a democracy in the true sense of the word. Oh my God. And until we have that, until we build a nation, we can't even talk of unfinished greatness. And I have to make a critique of the title of Governor Fayemi's book. It presupposes that there is a project that is unfinished. I am saying we have not even started the project. Oh my God. And we need to stop deluding ourselves. What are our shared core values?
What are the things that bring us together apart from the Super Eagles? You know, when I had this experience, 2013, I was visiting a place called Do in Plateau State. The Plateau State governor is here. I got to Do the Friday before the Nations Cup final between Nigeria and Burkina Faso. And there was tension everywhere. But on Sunday night, when Nigeria won the game, the final match, the tension dissipated. And most people forget the fact that a young man from southeastern Nigeria received the ball from a young man from Pangshin who had to leave Nigeria because his parents were killed. Victor Moses passed the ball to Sondemba. Sondemba scored the goal. And we didn't even ask about the local government of origin of the scorer of the goal. So what are our shared core values? If you ask the Americans, they talk of life, liberty, and the pursuit of happiness. We don't have one. And it is when we begin to identify our shared core values that we begin to build a nation. What we have right now is a state held together at gunpoint. And when the state begins to oppress the citizen, there will be cries of marginalization, there will be secessionist and separatist agitation, there will be insecurity. Now we have set up Nigeria to be a place where the state is more powerful than the citizen, and the state is oppressive. We need to retrace our steps. Quite often, Nigerians ask, which is the way forward? And I say, if you are moving in the wrong direction, you shouldn't be going forward. You should make a U-turn. God help us. Have now been pushed to the fringes, talking about and believing and espousing the belief that Welcome to Yoruba Kingdom TV. Built by Ìbà wọn ní láwàní, Ọlọ́run rí mọ́ládé, Ọlọ́run adé ọlá ọ̀nà wà mímọ́. Eléjì èjìyà ló láfi sáwù ẹwà lórí òkè gbò. Ẹ̀rí adé ọlá ọ̀nà wà mímọ́ ní kò ẹ̀yà. Àpótí ẹ̀rí Nazareth in the building. Eléjì èjìyà ló láfi sáwù ẹwà. Ẹ̀rí adé ọlá ọ̀nà wà mímọ́ ní kò ẹ̀yà. Yoruba nation ti sọ fún mi lẹ́ẹ̀kan sí. Sing Yoruba nation ti ẹ̀rọ iná nàka Èdùmàrè lọ́ba o Ọ̀rúnmìlà ló jíṣẹ́ náà. Odùduwà jagun ṣẹ́gun Yoruba nation ti yé. Ìyanu àwa lọ́la òmìnira lẹ̀ àpàdà àti donílé. Àwa lọ́la òmìnira lẹ̀ àpàdà àti donílé. Àwọn ọmọ Yorùbá dòde ògo adúláwọ̀ àwa náà kọ́ Ọlọ́run ni òmìnira Yorùbá dòde ló jẹ́ ní ọwọ́ ayé kan kò gbọ́dọ̀ tó ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé. Ọwọ́ ayé kan kò nílé tó ẹyẹ àṣà kan kò má gbọ́dọ̀ gbé. Alànà Oòduà bàbá Akíntóyè òmìnira Oòduà.
bàbá àkọlé ọlọ́wọ́ ẹ̀rí ẹ̀yẹ àṣà kan kò máa gbọ́dọ̀ gbé. ayé ẹ máa pe olóyè lọ́mọkọ́mọ o májàsọ́lá kọjá ẹni tó ń fi wégi o ayé ẹ máa pe Sunday lọ́mọkọ́mọ. àti Hussein olú ti sú wa eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ mọ́ gàrí là ń mu sá èmi àtàwọn abí mi àlè jẹ ráìsì mọ́ ẹ̀wà náà ti wọ́n gàrí ọ̀gá ti di 1-2 ó ti sú mi orílẹ̀-èdè ti sú mi báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ní ọ́lá yìí ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ká àlè rán mọ́ sùkúù mọ́ ayé yín ò dáa ó ti sú wa o wọ́n bá wá nǹkan sí àti pòrìtì ẹ rí i pé orí mi gan ti pa ó ti sú wa o ó ti sú wa o orílẹ̀-èdè wọn bá wá nǹkan ṣe sí o ráìsì ti di gàrí ti 1-2 mo tún gbọ́ pé ráìsì ti di 80,000 àpò wọ́n bá wá nǹkan ṣe sí tá a bá tún wá bẹ́ẹ̀ repo báyìí epo 580 sorry. Mudu of Gari 1,500. As at yesterday, 1,800 for this country. And those people, when they call themselves, when they did there, when they say 60,000 naira, so their dogs, when they their house, what did their dogs they chop a week is more than 200,000 naira. Dog food. Then they will come say we when they do the work. Now we be the engine room of this of this government too. Soldier go, soldier come, barrack remain, I will be with the civil servants. All right, let me ask you this question. The Edo State Governor, Goldman Obaseki, before now had proposed that he was going to pay 70,000 as minimum wage, pending when government comes with a new minimum wage. If it's lower, they will remain the 70. If it's higher, they will increase. And if a state government is proposing 70,000 and a federal government is proposing 60,000, what do you think is the problem there? Bro, the problem is they open now. You go say their intention na make we suffer, make we die, because nothing that they buy you from head there to the land, they don't buy anything. Even the air when be the major thing when we dey breathe for nose so na free. The agbada when they wear, people dey when they sew for them free. Food they go use our budget from our budget food in essence for them, so they don't feel am. If they say that they feel am, they're not going to talk like that. See now, Obaseki don dey pay 70,000 naira from last month. If Obaseki fit pay 70,000 naira, tell me why federal government no go pay 70 more than? Well, why they no go pay 200,000 naira? Then after you go say make civil servant no thief. My brother, if I get opportunity, I go thief them down. Even them when they there, so I go thief them. I'm telling you, it's so annoying. All right. Lastly, before I let you go, I mean, if government decides not to move away from the 60,000, will this strike continue? And my brother, this strike will yield any result? I know what make you finish your question. If they like, may they say no. Say they no go. Say may they still die for that 60,000 naira when they talk to. Then from there, now they go no say a hungry man is an angry man. And when the hunters learn to shoot without missing, so the birds learn to fly without perching. They go here and they go collect woto. Not be as the way they do and so. You get where we go do and reach now. We go they walk out for street, they destroy them, they kill themselves. Because a hungry man is an angry man. As with the first, so my brother, as I come here this morning to another shop, I been my children they forbid to go to the school when their children they go carry their children, thief our money, they carry their children go better school. When they finish, they can't load their children over us again. They will tell you say experience. Do you qualify? Do you have this qualification? Qualification kill their parents there. Qualification kill them. Nonsense people. Huh? Nonsense idiots. You know how much senator they collect a month? Even their SAs, those days we go school, say we no want be touts. Now touts be their SA and others, what they do for them. And do you know how much they collect? They collect above 300,000-400,000 naira every month. If they say we know, for just kukuma sit down for touting, so that all of us go they do touting. Huh? Before they do touting, they will come suffer, go school finish, now we'll come manage, come enter the civil service work, then they'll call the suffer house. They'll call the suffer house. Yeah? So as time goes on now, we go join the touting so that make all of us the tout, make we say as it be. Yes. Evolution of power. Tinubu. Bàbá wa èmi ló kàn, ojú yọbọ. China jẹ́ ń jùrùn kẹ̀rẹ̀ sí bàbá, ó yá gbọ́.
Tinubu ojúyọba o èmi ló kàn ó ojúyọba o gbọ́rọ̀ tí àwọn ẹ̀mí ń sọ. Èmi ò ṣe gún bọ̀tì kí bàbá wa Tinubu kán mọ̀ ronú second time. Òkú ọkọ̀ tí ò lẹ́ńjìnì tí ò tún ní táyà náà gbélé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe sọ wípé kí national anthem kó lọ yẹn bí náà ni constitution 99 ẹ jẹ́ ó lọ. Devolution of power. The only way is the hard way. Àwọn mẹ́rin la wo fíìmù kan tó pè ní only way the hard way. That's just it. Kò sí nǹkan tá a lè ṣe sí o. Ẹ̀bẹ̀ mú bẹ̀ yín omi ò ṣákọ́ o. Ẹ jọ gbogbo èèyàn wa ẹ bá mi kàn fi ètò yìí jáde nítorí ẹni tó bá ṣe join wa ẹ lọ bá mi wo ìbẹ̀rẹ̀ program yìí. Mo sọ̀rọ̀ ara mi níbẹ̀. N tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel ó ti ṣẹlẹ̀ sí mi náà. Oore níwọ̀n o. Mostly àwa tá wà ń lo òyìnbó ẹ jẹ́ ká ṣọ́ra wa àwọn ọmọ Yorùbá gan ò dáa. Àwọn tó yẹ ká ṣàánú fún sí ẹyọ ẹnìkan ó tilẹ̀kùn mọ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ yẹn. Ojú ò ní tì wá o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó darapọ̀. Bàbá mi Ọlá Adémọ́lá brọ́dà mi dáadáa ojú ò ní tì yín brọ́dà mi. Báwo ni gbogbo ilé ńkọ́? Agbára lọ́wọ́ Ọlọ́run ẹ ní jábọ́ lọ́jọ́ birthday yín o. Mo máa pa ìfẹ́lẹ́ ìṣe lọ́mọ ń lọ lónìí. Ṣùgbọ́n tá a bá rẹ́ ẹnikẹ́ni tó sọ pé kí ẹ̀ wá àmì ẹ̀rígbèmí kó má wá òòjọ́ tí ẹyin tútù tó bá forí sàpáta. Òòjọ́ náà lẹ́wọ̀ ara rẹ̀ tó bàjẹ́. Èmi á máa lọ báyìí o. Àdélébáre ni gbogbo wa gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ jí lónìí ẹ̀ ní jílé ikú àti àrùn lọ́wọ́ lábẹ́ àkóso bó ti wù kórí. Ẹ máa fẹ́lẹ́ ìṣọ̀run àjìjà. Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Odùduwà. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá. Àmọ́ ṣá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ayé bára wa jà, ayé bára wa jà. Pàṣà òfúnra, pàṣà fìjà síná, pàṣà fìjà síná. Ajá òfúnra, ajá fìjì, ajá fìjì. Odùduwà, Odùduwà, Odùduwà o. Àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Odùduwà. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Yorùbá. Àmọ́ ṣá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ayé bára wa jà, ayé bára wa jà. Pàṣà òfúnra, pàṣà fìjà síná, pàṣà fìjà síná. Ajá òfúnra, ajá fìjì, ajá fìjì. Odùduwà, Odùduwà, Odùduwà o. Tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀làjú. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ nípa ọmọwé. Àwọn ọmọ Yorùbá ni. Wàláì. Tán bá ń sọ̀rọ̀ nípa ọ̀jọ̀gbọ́n. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ níbi kágbáfẹ́. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ níbi kájayé. Àwọn ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ nípa kátẹ́pá mọ́ṣẹ́. Àwọn ọmọ Yorùbá ni. Àwa la jẹ́ kán já sí. Odùduwà, Odùduwà, Odùduwà o. Gbogbo
ọba aládé pátá nílẹ̀ Yorùbá gbogbo yín la kí gbogbo yín la kí a ò mà lólòdì ẹnì kan. Àkórí adé o àkórí adé o àkórí adé o pẹ̀lú ìjòyè o. Gbogbo ọba aládé pátá nílẹ̀ Yorùbá gbogbo yín la kí gbogbo yín la kí a ò mà lólòdì ẹnì kan. Àkórí adé o àkórí adé o àkórí adé o pẹ̀lú ìjòyè o. Gbogbo lọ́ba nílẹ̀ Yorùbá gbogbo ẹ̀yin àgbààgbà ọmọ Odùduwà ẹ bá wa dá sí ẹ má jẹ́ ó bàjẹ́ ẹ bá wa ṣe kó gún régé àkórí adé o àkórí adé o àkórí adé o pẹ̀lú ìjòyè o. Délé Blanco ti gbórin dòde Délé Blanco ti gbórin dòde. Ẹgbẹ́ òkìkí ẹgbẹ́ òkìkí Délé Blanco ti gbórin dòde. Ẹgbẹ́ òkìkí ẹgbẹ́ òkìkí Délé Blanco ti gbórin dòde. Àwọn ọmọ Odùduwà àwọn ọmọ Yorùbá